Praise the Lord. Hallelujah. Àdúrà ìṣẹ́jú márùn-ún ojoojúmọ́. Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú lówùúrọ̀ yìí ni wípé má ṣe jẹ́ kí àníyàn ayé kí ó gbé ọ lọ. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohùn mi, má ṣe jẹ́ kí àníyàn ayé gbé ọ lọ o. Má ṣe ṣe àníyàn lórí ohun gbogbo. Jẹ́ kí ọkàn rẹ rọ̀ mọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ló ní gbogbo àníyàn lọ́wọ́. Ẹni tí ò lè dọ̀la tó kò mọ ẹni tó ń kojọ fún àwa ọmọ Ọlọ́run. Ẹ má sì jẹ́ ká ṣe àníyàn la. Bíbélì sọ fún èmi àtiwọ. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ rẹ, nítorí pé a gbẹ́kẹ̀lé ọ. Ìwọ ni ìgbẹ́kẹ̀lé wa. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ ọwọ́ agbára àti àánú rẹ. A dúpẹ́ bó ti ń pẹ̀lú wa. A dúpẹ́ pé Ọlọ́run ò fi ọjọ́ kan kọ̀ wá sílẹ̀. Onímájẹ̀mú ó ṣe gba ìyìn àti ọpẹ́ wa. Bíbélì sọ fún wa, ó ní ká má ṣe ṣàníyàn ọ̀la. Ó ní ká jẹ́ kí ọ̀la kó ṣe àníyàn ara rẹ̀. Ọlọ́run, àwa ti sádi ọ́. Gbogbo àníyàn wa, torí pé àníyàn ṣíṣe ọwọ́ rẹ Ọlọ́run ló wà. Ìwọ nìkan ló lè mú kí àníyàn ènìyàn kó wá ṣe déédéé, sì bá bọ́ sínú ìdánwò. Ìwọ Ọlọ́run onímájẹ̀mú tá a kó àníyàn wa lé lọ́wọ́, má jẹ́ ká bọ́ sínú ìdẹwò. Olúwa ó yá máa pa wá mọ́ nínú ìrìn àjò wa. Olúwa máa tọ́ wa. Ọlọ́run má jẹ́ ká fara pa o nínú àníyàn ayé tí a wà yìí. Lórúkọ Jésù, Olúwa má jẹ́ ká bọ́ sínú ìdánwò. Olúwa, ọ̀rọ̀ rẹ wípé ká má ṣe ṣe àníyàn nípa ti ọ̀la, pé ìwọ Ọlọ́run nìkan ló ní àníyàn lọ́wọ́. Olúwa rẹ̀ yóò sọ̀rọ̀ fún wa. Àdúrà ìṣẹ́jú márùn-ún yìí nínú ayé ẹ̀yin tẹ́ gbọ́ lórúkọ Jésù. Gbogbo àníyàn tá a ti kó síwájú Ọlọ́run, èròǹgbà wa níwájú rẹ̀, Ọlọ́run yóò jẹ́ kó máa ṣe déédéé. Ohun gbogbo tá à ń bá Ọlọ́run sọ, Ọlọ́run máa dá wa lóhùn o. A ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ̀mí àti ṣe ìfẹ́ rẹ̀, ẹ̀mí àti dá wa lóhùn. Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Ẹ wá gbọ́ gbogbo ènìyàn tó diwọ́ disẹ̀ sínú, ẹ máa sọ̀ láyọ̀. Ọjọ́ ìkúnlẹ̀ yín máa jẹ́ ọjọ́ ayọ̀, kò ní sí ewu o. Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ, Ọlọ́run máa dá ọ lóhùn. Gbogbo ìwọ tó wà nínú ìdè àìsàn, ẹ̀mí mímọ́ tú ọ sílẹ̀. Àìsàn yẹn ò ní borí rẹ. Mo wá gbàdúrà sí gbogbo ọkàn tó ń béèrè iṣẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dá yín lóhùn o. Gbogbo àníyàn yín èyí tẹ́ fi ń wojú